to so pe alhamdulillah mo ji saye abi eh eh ohun lo rati olohun ohun ko le to rati olohun en to rati olohun nje ma ohun le to ji to ki ohun fọlo en to rati olohun ni en to da ma ko lohun se nka eh ko ni lo asuba ah asuba lasiko to ohun ma nlu la laji o wa lo masalasi ko ni lo se ko lo masalasi ati ma yin le okan won to yiji o eh jama e dakun e je ka wo yi sun ta nse won yiji yawo kan o gboro ji lasiko ni to ra ko wo ni orungun to ba lo ji se ki se bo fe keru wo to lo dan o yawo to lo dan o lo je laji o lo je laji lagun ma won asuba ngbe gbo lo ki iwo lo te ni mo le awon ala nu en to si di ohun ohun pe wa lo bi orire o pe wa lo bi wa lola haya ala falah wa lola ti mo azu ma so be haya ala salat en de o e wa lo kirun haya ala falah e wa lola e wa lo ko la e wa lo sorire ehun ti mo azu nu so fun wa ni en jama o ko ye ya ni o mo ko atira la ko ka kini jẹ bẹ baba ko dide lọ kirun o mo da fun ojo ohun to n fun yi lọ asolatu khairu minan nar eyi to n se eyi to n napa to n faṣọ bori eyin ko ibẹ ko le re wa asiko ti to dide ko wa lọ da ọlọrun lohun ọlọrun ni ẹni to dide to da mi lohun ohun lo ma pe mo n bẹ ohun lèmi náà sì ma waqfidu fi talabil khawari wa huwa karim la yuhibbu man qasada e ri olohun ni o ni ero gba okan yin nyanya e ma gbe lo bi kan odu alawu ni ke gbe lo ko si nte fe bere ma de ma bere kan odu eda eh jaba olohun ni waha o lo ba ti mbu ni lo ka ba so ko wahabu olohun ni mbu ni lo alawu ni je be eda o le je o eda o le je wahabu sugba ẹ̀dá lè jẹ́ orúkọ àlejò owó orúkọ ni ìwọ ọmọ jẹ́ abdul wahabi ni abdullahi wahabi ẹ̀rí ẹ̀rú ọlọ́wọ́n bá ti ń buni lóhun ìwọ ọmọ jẹ́ ìwọ ọ̀lẹ́jẹ́ wahabu láyé ẹ̀rú wahabu ni wọ́n nítorí pé kí ni kí ni òfin lè jẹ́ wahabu ni pé kí ni ìwọ ò lè pín orin káyè ìwọ ò tó bẹ́ẹ̀ jama ẹ̀dákun bani adama àwọn ọmọ ẹ̀dá adama nu àwọn àlejò nu ẹri àwọn mọlẹ́kà gbogbo àwọn tí mo ń ka ànìyàn ní bùkátà lọ́dọ̀ ọlọ́ ẹri àwọn ẹranko kankan èèrà kòkòrò ẹyẹ ẹranko nugbó ló ní ìrànlá ìran ẹranko tó wà nugbó àwọn ọmọ tán ọlọ́run ló mọ yẹ tẹ bá wá kó nínú ugbó ẹwọnú abẹ́ omi lọ kẹlẹ́ ohun tọ́lọ́run dá sílẹ̀ ní ẹ̀dá ìran ẹ̀dá ń bẹ lábẹ́ omi tá àfojú kan rí tá àmọ́ bó ṣe jẹ́ tó sì jẹ́ wípé gbogbo ìran ẹ̀dá tí ń bẹ nú omi ni wọ́n ní bùkátà lọ́dọ̀ ọlọ́run ọlọ́run kan yìí náà ló fẹ́ gbọ́ bùkátà gbogbo wa òun ni wàhálà ṣẹ̀rí abdul wahabi tayé ni ẹ lọ ọ̀dọ̀ bàbá ìmáàmù èmi ti sọ pé tẹ bá fẹ́ wálé tèmi ẹni tó fẹ́ wà nǹkan wálé mi kó jẹ́ ní tó wá béèrè tíra wọ́n wá tíra ó yá àwọn ọmọ èkéèké tó bẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ lè kéwú wọ́n wá àwọn tíra kan tó fẹ́ fún wọn tó bá kù lé àfọ má wọ́wọ́ lọ wálé mi ò ní olówó ọ̀dọ̀ àwọn olówó ni kò ń lọ àbúrò rí báyìí ṣùgbọ́n tó bá dọ̀dọ̀ olówó tó jẹ́ abdul wahabi tó bá dọ̀dọ̀ ẹ̀ lẹ́nì jama ẹ fura sí ohun tí mo sọ yìí lọ́dọ̀ olówó lẹ́nì kò gbé bùkátà lọ́ba kó bí abùkátà náà èyí náà wáyé ọmọ ìjọba àbí tó ti bí abùkátà rẹ kó wá dọ̀la sátidé kí olówó ní kó sàlámà lẹ́kùn nílé ẹ̀ kó gbé rí sóko tó jẹ́ pé wọ́n nìkan náà ló tún rí wọ́n tó wá lánàá ló tún wá lẹ́nì àkọ́kọ́ ohun tí wọ́n kọ́ bíi ẹni pé àfa ṣé ẹ gbàgbé tẹ̀síwá yín lánàá ń gbàdé wa wọ́n bí ẹbẹ̀ ẹgẹ́ o kò mọ́ sọ fọ́lọ́wọ́ pé rárá o bùkátà náà ni mo tún gbé wa ò ní rí nǹkan kan ńjọ́ kejì tọ́ bá sì kó mẹ́ ńjọ́ kejì abdul wahabi ó sọ fáwọn aráalé ẹ̀ pé ẹ wo bàbá tí ń lọ ni tó bá débi lọ́la ẹ sọ pé ìsinmi gbogbo ògbà lọ́lọ́run wà lé jama ẹ kí ọlọ ṣe bá wà ń gbé bùkátà fọlọ́run lójoojúmọ́ ṣe bá wà ń bí ẹ àbáwọ̀ alágbára ni ẹ rí ọlọ́run yẹ gbé lọ́dọ̀ ẹ láyé ahídùn máa ń kọ́ sọ̀dà gbogbo ẹni tó bá wà ọlọ́run wá ọlọ́run yìí kẹ̀yìn sí wọ́ ọlọ́run lọ ọlọ́run la máa ń wá lọ
ah yi wa dalo wazimu asigbe olohun to bi jaba fa inna rahim obana lo ba ke ko sin kankan bi kan olohun ni ba ni ikewa la yuhalimu bin nari ma azamahu olohun ni gbogbo ti ba ngbe ohun olohun baga ohun ni fi iyana fi je jama e se ti to bi olohun eyo yi ta se masalasi iko eyiko eyi na pelu ni ti ma so fun igbe se ti to bi olohun ninu tu ba ti mo nka yi na ni nja si be kini gbogbo n ta se ni nkan to da to rewa ninu ro ndona e ma ja roju re e ja du ni ma ka si wa ba kana olohun ni ta ba wa be se iya na o ni je wa o o te ku ya o la yu'izu bihi min nawasi wala da he e ra ti joka awon erike ara wa n ka gba ko ni yona awon erike erike ara wo ka gba ko al-yawmu natimu ala afwahihim ara ti jo to se wi pe enu oni le soro enu wa yi ko ni le soro tori olohun ma eda jo da lo ohun lu da eda o mo pe eda mo n pa yo ni ko le kiyama enu oni soro natimu ala afwahihim olohun so fun anabi wa muhammad oni to ba di jo na emi olohun fi edidi n fi di enu eda o ma adama ko ni si oro won tun ka limu na ide awon owo won ni mo so owo wa tashyadu arjuluhum awon ese won mo jeri owo jamaa mo lo fe gbe igba baba yi mo lo fe gbe igba la fa fi wa ni wa ni ran bi afa ni la taqulu zaba ramadan fastasahilu fi lal haram e ma so gbe ramadan abu ti lo ramadan ti lo olohun gugu gun wa le mi de mi to ba kutu de mi na atun para mo fun fi olohun jamaa e dakun e ma tele ninu awon oro ti mo so yi o olohun ba ni soro Allah ni soro e ma so pe Ramadan ti lo ti mo ti lo mo bura fun pe ijo atalata ti a shinu lo re ba du ama mo so mi mo ti o mu ta ah abo won tun kira pe e ko ajabo ah mo wo awon ohun naa mi ajabo ìjàwó lẹjà tẹ́bọ́ ẹgbẹ́ ramadan àgbẹ́rẹ́ pọ̀ ṣé ìgbẹ́ ramadan rẹ tó pọ̀ nísìnkọ́ ẹ ti bọ́lọ́ ẹ̀ ẹ mọ́ bọ́lọ́ ramadan kẹtún bọ́ sí ọwọ́ èṣù mo mọ́ sọ fún yín wípé ìjà tí ń bẹ láàrin àwa pẹ̀lú àṣẹ ìtọ́nà ọlọ́run ni jẹ́ ó parí láyéláyé ẹni tíjà tí ẹ bẹ́ parí pẹ̀lú èṣù ó wọnú ju ẹ̀yìn ẹ ọlọ́run mọ́ sí wá níjú èṣù jẹ́mọ́ ẹlẹ́ẹ̀kú àjàbọ̀ ìjàwó lẹjà tẹ́bọ́ ẹ mọ́ sọ pé ramadan ti lọ kẹtún padà sílé owó tẹ wà tẹlẹ nítorí pé kí ni iná yẹkẹrẹwò máa sọ òfin ayé iṣẹ àríkà ara ọlọrun ni mo kórira yìí ẹrú tó ń ṣẹmí kò síwú oṣù tó lè jẹ ramadan ni o àti gbogbo oṣù tó kù tẹrú bá ti ń ṣe èmi nínú àwọn oṣù tẹmí ọlọrun dá mo kórira irú bẹ ọlọrun ní ìfẹ tẹrú bẹ wáyé owó yìí bí wọn yóò tọ àfi kólé wọkẹ wà sàlá àwọn ti ń tẹlé tẹmí ọlọrun ní gbogbo àsìkò ní gbogbo ìwà ní gbogbo ìṣẹ́jú àyá tẹmí ọlọrun ni wọn ṣe àwọn ẹni tẹmí ọlọrun bá nífẹ̀ẹ́ sí nìyẹn ẹni wọ́n ṣe tẹ́kí lu stake bínú ọlọrun ni gbé ramadan lọ mo ní kẹ́ pàdé oṣù mi oṣù wo oṣù sàwọn àdáwà rẹ ẹni tẹ́ ẹ bá fẹ́ pàdé oṣù náà ẹ pàdé oṣù náà pẹ̀lú nǹkan tó dáa wọ́n tẹ́kìrà bọ̀ ilé ibi sẹ́dẹ̀kọ̀ ìfà ẹ dákun ẹ fi àánú fi pàdé oṣù yìí ẹ fi ìṣe dáadáa pàdé oṣù yìí ẹ fi wáre pàdé oṣù náà ẹ fi rinre pàdé oṣù náà wà á ná ìlànà àná òkọ̀dà àmàlùfẹ́dà fẹ́mà ìlẹ́lùbẹ́kọ̀ àìsàbí jẹ́nà sẹ́ni àmọ́ sọ̀sọ́ fún oṣù ramadan nìkan lóòótọ́ ni ọlọ́run ló pàtàkì oṣù náà ramadan ọlọ́run ló pàtàkì ẹ̀ ṣùgbọ́n ọlọ́run jẹ́ kámà wípé gbogbo oṣù tó wọn ọlọ́run dá méjèèjì la gbogbo ẹ̀ ló ní ore ló lápọ̀nlé ló ní kàràmà kò sí kẹta yọ ọ́ lẹ̀ ń bẹ̀ ǹjẹ́ èyí ta wọnú ìṣàwáàlì yìí náà jẹ́mọ́ ẹlọ́mọ o wípé níbi tá a wà yìí àti títàn àti ṣíṣẹ́kù ń bẹnu oṣù yìí náà kì í ṣe pé ṣẹ́yìn ò kúnu ramadan àwọn èèyàn kúnu ramadan bẹ́ẹ̀ la sì bímọ ramadan àwọn ìṣàwáàlì yìí náà pápá nísìn àwọn èèyàn ti ń kú àwọn èèyàn sì ń bímọ jẹ́mọ́ sẹ́rí ibi tá a wà yìí ibi tá a wà yìí nǹkan kan ò yẹwàá ju pé kí ni lọ ká dúró ṣinṣin lérí àṣẹ tọlọ́hún lérí ohun tọlọ́hún fẹ́ ẹ má yí padà torí pé àárín pé ọ̀pọ̀lọpọ̀ ti ń yí
Apolamati, il cherche tout un chaval. Eh, ma belle, il cherche un numéro chaval. Il cherche tout un chaval d'Avesse. Il cherche un mot tard à la tour de la Boua Mohammed. La Yama est une voix. Adieta, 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 on est allé à Paris, mais tout le monde va aller, on va aller voir la vie. Sortez de son cas, pour finir, on va voir la vie. Ni pitié, on va faire un autre, on va faire un ami, qu'on s'y voit. Eh, bon, tiens là-bas, bâton, oui. On est n'a pas eu à la cône à l'âme, mon cas d'âme. On l'a chargé au bois. Wafim, kiram, wawa asma, wa akram. On est l'auto. Boko a un habitoku, à la cône, ni au, ni au. Et les gars, ils Mohammed on te la nabi, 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 on te la Mohammed. Wa nabi, on te la nabi, on te la nabi, on nabi, on te la nabi, on te la nabi, Eri, ni baba fuan ki yo sope ala la ilata l'israi wa nasu no wamo sama asama suma zada ala sabaha on ni njoti bukwaye ti sun njoti bukwaye ti sun se jona lola wun anse si ore ekwe yuwa mohamma mabo waba ni sobe fun ni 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 yuwa lom kwe anabi kwe mabo waba ni to si kwe fun kakoko ni ni kati yon lawani ki lola wun kwe anabi fun bobo se to batte an gbe fun jubril ani pe be lo fun so fun pe eyi ti mo gbe fun eyi ko so fa won ni won bi bayi ni kan se gbogbo se ṣugbọn ngba to de ri oro run olohun ni eyi ni fi ra yan kan lo pe wa fun mi da mo fe to yi fun ka fi le mo pe mo se kuku irun se pataki ah ko se wa sa jama iri ti anabi wa muhammad to rin lo ru kan ni jona ki se ni kekere Jamal, et à vous. Il est où moi, ni le son yon a, où mon hani, yaou kani yale. On doit la nabisou. A quoi pas lui yaou boule, maléka du bébé sidé. Mba tout de yon a, à ta gouna ou allé, tout mba tite, à ta gouna bati fessi à nabi, à nabi maman pe, ah, à femme il est. Tata gouni va si faire bon bon, quand t'es mis bon bon yon d'eau, au con, dit la seconde. Bon bon bitou, à nous boîte pas lolo. Ko sin keke to takutu dama jibril wale ko muhammad oni wa nabi olohun ni ko wa olohun ni wa olohun ni ko wa ah o so fun kan wale ah bi eni gbo lohun wa le ni o gbota ba ati mo n gbe mo to wa ta fe ro gbe eni keji wa ta gbo ta mi pa e ba n gbe alaji jade be la nabi se bi o o se bo duro ta lo na ju bi lu wa le ni ko mo pe ni ajo la ma ni o wa so mo ko so ba mo ko ka la wa le la ni ni iwo ni le te mi le wo e no jama sha wa ko le to lohun le sun ani le to lohun le bi olohun to ba so kale fun re gbe mi lan eyi ni le da le gba abe ni mo to da le gba lohun eyi wo o bi ki le ni oni anaga ni yo ani la le ni bulun kan oto oni ganiyun ani la le ni o le mi olohun mo roro ko bi ko mi ada ko si nkan kan lodo ida ti mo fe gba afi ti ba fun eh in si ti fun ni nkan kan gbogbo nte ko kala ye tin jo inu bu ni bi eni ninu nkan ti mo ko kale fun lati jana olohun ti se wale o be arabi ni pelu malaika jibril nyana ki se ni wasa lati fi rogba kini irun sari gbogbo ida se wa lo yi awon ro kiri karun irun ohun ni gbogbo na ti awadima zakadima eri akoko shahadani shahadatai wi pe kini mo je ri pe allah uri kan roba muhammad ngo ojise olohun ni eru olohun ni akoko ni leyin na ruka iko musala e gboro ki un lasiko e ba ti ya ki ti ko si ni di kan pataki to ti mu aduro eri
o ba ti ya ki ko si si bi kan pataki ti mu wa duro e ko mu so la o se pataki leyna e ti ai daga e yo iwo tolorun mu wo e e ti akoduki ya fun to ba yi ko e ma ba wa gura to ba yi ko e yo iwo tolorun e yo iwo tolorun ko me jama nya yo daga ma nduwa yi nya yo daga ma Astatula, voyez pas de mingani, nous dit bah. Ama alors, les gars, au bocanier. Là, il y a le cagini, son ramadan. Il y a ce qu'il y a, et bah oui. Au bocanier, au bon le bocanier. Elle est là, il y a, et tu le mets, il y a un instant à aller, c'est bien. Et voilà, c'est radi. Radi, danica, là, on imagine où. Elle est tout le haut, là, on est le radio. En ton lo lo ngba to lo ona sida ko sogun lu e ko sogun lona to fe gbadohun to fi gba wale ko si ogun ma ka de ton gba na ko lo awo ri bayi iwo to si lo to nso iwo ni ko jo zaka ati so zaka fun didi a ri gangan boyo na won de ngbe lo fun tori a le so pa ama eh bi o te wa do ti wa boyo wa do elomi ama olohun ni ke yo e yo wo tolo tori gbogbo awon kan ni eru ni o ma je fun anju al kiyama ni jo ta me be ya fara ijo ni o si soro olo mo je o soro wa ashadu wa allah imam wa ba ni wo me plato baba al haj ahmad nan sanusi ti bu wa e mo si baba azima olo mo je ki atu wa baba na da wallahi a ima yi won o jama tan ba wa laye pelu wa be a ima won ima won aka mo foju awon tala awon eleyin won pe nti awon imam na ni sugbon ta ba lo bu se na ma mo ba won yan lo se mo so ti baba mi fun yin ni mustafa ayo olon ko ba mi ke baba mi keji ali mahmud ibrahim aye njo ti baba lo te njo na ni aja se npe won ali olon e si foju orin mo nto wa jo orin nto wa lo nto lo ba fun yin ni si e ma gbo rin kile yi ni bi ta won lo mi gbe wa ti won bugata ngara awon baba na be be ti won ti lo baba wa ibn rahim baqa alon je kal ki ama da fun o wala ita wa yi olon ba wa le won kuni ke lon ola olon la ya allah awan to fun baba wa amadu na sanusi olon je ari baba na be olon le won kun la lafia le won kun le mi le won kun ni daula wa le won kun ni karama olon atu mo ton olon jo da ba ti shadu fun baba na ni olon du kari gugu awon je anu be la to ke de atawon imam ratibi ati mo ti je ara afa olon esin osiya olon mo je o kan wa olon mo je ama ba tin toro ba won ni ke be olon je ki be ku kali gugu jama ola la ya allah mo atoro fun ba mi aja bi wasi kubui olon je ari mo pe olon je ari mo dina to ti danu oran olon mo je o gbaje e to ku ka to olon sun so ni mu baba wa aja bi razak adefalu olon ba ala ki si wa baba wa aja bi deli olon mo fi wale baba wa akibo ejongoro gbogbo ohun tó ti dá ò ní bàjẹ́ ohun èyí tó kú ọlọ́run sọ sí dùnú ọlọ́lá ìlàhà ìlọ́lá àwa bẹ ọlọ́run afọlá rẹ bẹ bàbá mi alápọ̀lẹ́ ni shamsidi badaru tí wọ́n jẹ́ olóòtú iléeṣẹ́ gẹ̀ẹ́dì tẹlifíṣàn yìí ọlọ́run bá mi ṣe àgbéga fún iléeṣẹ́ náà mọ́jẹ́ kí iléeṣẹ́ náà dàrú mọ́jẹ́ ó gbàjẹ́ bàbá wa náà ọlọ́run bá mọ̀ ọlẹ́mìíràn gbogbo tó ti dáró lọ ti wọn náà ọlọmọdé hàn kàn bàjẹ́ mẹ ọlọlá ìyá ìyọlọ mo wá síbẹ̀ mo fi sálàmà sí bàbá wa ṣèyína abbas tí wọn bá wà nípìn nínú ìlú ogbó ojúmọ àtẹlẹ abẹwọlọ ọfọlá rẹ bẹ ọlá lẹyìn náà lọlọrun ṣe yín ní ti ọlá ní ti owó ní ti ìmọ̀ ní ti gbogbo ẹ̀ ní tàgbéyà ní ti ọlọrun ní kẹkọọ kàn bàjẹ́ mẹ ọlọlọrun ẹ ní ṣubú dànù ọlọ́run la ya ayọ́lá gbogbo àwọn tó rọ kiri gáà yín lẹ́jọ́ ń tò kí fi ń gba títò ọlọ́run ní faburuka yẹn dànù wa ọlọ́run ẹgbẹ́ kan ọlọ́run akóyọ̀kọ́ ọ̀yà àdá wọ́n á sì tẹ́kọ̀ọ́ ọ̀yà àdá ìmọ̀ ìwọ̀lẹ́fọ́n.